se foga o o ni sije o ni simo o ni siwi o ni tiso o si ni se serin gbe gbogbo no ba ti peri iwe jaki beyin ah ina nbe won ibi je ile ibi ki bi arin ore ah awon iya mi osurunga awon ba pa mi na bese mi ni awon ye yerugo so memelewu oga lan 30 mmita lo ta lo awon okan hihi awon eyan soro tan fe ngule re sode ah iye ba ti bi na re na mo eda o niyan beyin awon iya mi osurunga ba mi gba wole ase bi won ba gba wole lo bewe ina ila ba ton bese won ba mi gba wole ire ayo afefe owo afefe omo afefe yi afefe alubarika afefe igbega ila lan meme jitere bo ben wi beyin ma ma se gbogbo no ba ti pero won ni gbo tere bi se ohun re ko do won emure ase bo ba dun ti foni kan beyin won me jowo ni mo gbogbo no ba ti poro ohun gbo tere ile ye bi ohun re ko si do ohun yin bo ba tin so beyin won ma gba tere won ma gba tere nitori agba tan li epo ngba oju omi agba tan li akara ngboju epo agba tan le gbo ngboju obe agba tan lo ma ma gba bi se re agba tan lo ma ma gba bi se re devant la forêt sacrée du palais royal agbobi agban imeke pour le rituel fa seuls les initiés y ont accès seri oba ti awa si idi e seri awon agbalagba on ni somode o ba mo itan aba aroba aroba si ni baba itan oba ile ni ti o se awa ni adugo wa ni ibi awon agbalagba wa won no si salaye fun won ti won si ajoko wa pe won ibi na lati joko ta si bere lowo won pe ah o baba bawo ni ibi se je won si n salaye fun won pe oba meji o si ni yoko oba meji o si ni yoko oba ti wa yi ni won pe ni oba osin agbobi egban awa bere pe bo no ti ko won na yo lo ti ko a si n bere pe awon olodade fun won no gba die ko olode oyo fi wa si iyoko bi oro po repete ni ori e pelu awon idile ke idile kan tan won se oloyi fun sugbon ni gege bi tan ti won pa fun awa won ni oba alagbara ni isin susu e munge susu e obirin de ibi won ti won tin su okunrin lo ma n de ibe awon kan ti won ba si fi su nbe patapata ikanu e ki dele o ti omo onile iya ki de bi ti won tin su oba na donc o si wa to si susu e si to si eni to ba je pe o je oga kan to tele gba to so ba mo oga ni won ma n je gbogbo awon ti won si joga yan ri pe te nkan ba joga ti o ba ti wa su oba na ko ti doga ni le yi ngba yen o o ba je delege oga ni won kokon je kan to je delege igba ti won si wa n joga te nkan ba joga a wa su pelu agbo te ba sakese e ri pe agbo ti a fe fi sun ta fe fi se tutu fun oba nsin won lo le mu ni bi won se se lati igba laye laye na niyan won ma n le mu ni ti oga kan ba je tele tele ki se pe ki won lo ra eran fi su won a wo arin ilu ni oga lo fe lu erin itori igba oba oba ma n merin ni oba fe jade si igboro a mu eran won si fe le mu ni ìyẹn ló fa táwa náà ká tó su a máa ń ra ẹran yẹn àá wá lọ tù sílẹ̀ láti ọjà àá wá le ìgbà yẹn gbogbo ìlú àmọ̀ pé wọ́n fẹ́ ṣe tutù ọba tá a bá fẹ́ sun ibi tá a ti ń sun iṣẹ́ mọ̀pẹ́gbẹ́ títì ni a gbọ́dọ̀ ṣe ọ̀nà obìnrin ò gbọ́dọ̀ kọjá ẹni tí ò sì ṣe ọmọ ìdílé tiwa ò gbọ́dọ̀ kọjá a gbọ́dọ̀ tó bá kọjá àgùntàn tó wọ gbòòrò ni o tobirin o tokunrin o gbodo pada ni itori oba kan ni ti ko pe meji ninu iyoko nbi ohun o si dagba o dagba daada ki se pe oba kan to seku oba to dagba ninu itan ah itan yen gboro itan oba wa yi o gboro itan oba wa yi gboro sugbon ni kukuru ede ko so ba meji ohun la ma nwa su ni ododun la si ma nwa si ibi ta ma n wa su oba na ta ma n wa fun ni ounje itori gbogbo omo to ba ti jo omo ile wa to wa sun tinu tinu tokan tokan ko si wahala fun larun odun e idabobo nla lo je fun igbega nla lo je fun ta wa ba wa bi loni won fi wa je araba won fi wa je delege ko ja pe ka gbo titi oba na gbigbo ta n gbo toba na tokan tokan ohun ni won padugbo ile wa ni imeke ìmọ̀ ẹni tó jẹ́ èké.
nkan tan se bi loni nkan la ni nkan lila ni eke to wa si bi to so pe ohun se ke ohun ade be ko de bi ko lo to ba de bi oni ajoje lodo wa nbi o na ajoje ti gbogbo mo awon to eri atomo keke ratagba itori inu ajoje ta njoje idabubu wa nbe igbega wa nbe alafia o si wa nbe se eri eni to feke to fi je alafia ibe ko ki se titi e to ba tin lo si waju tele to je npo ti se ke omo le yen to wa so pe yen igba to nse to ba ti je bayi o tin ko ba re o tin fa ifaseyin fun ara re itoro ba yen ko gba eke ko fe eke eke yi dodo e eke yi dodo e eni to wa mimo ohun ni o kwabo si o kowo si o ka rifin oba alagbara ni oba alagbara ni ohun ni oba mi ke ohun na npe ni oba osin agbobi agban ohun lo se da wa ni meke ni meke gbogbo meke ohun lo se da wa lomo owo mo owo mese te ba si so te ba wo dada giga giga sala manga giga gege la si maga eyin na te si wa ada fun e soriire e layo e la lubarika iko ni pa yin arun ni gbe yin de gbergede ayo ni lu fun yin jo e ni taraka e to ri je o aseri oni je tin yin o ale iba afaito ko ni je tin yin o aseri ko ni je tin yin o te ba nlu a ma dun te ba npe a ma je yin itori won ni awon ake ganga awon ala ganga o ganga ganga leri roko awon iya mi ni won je be awon ni asari gburugudu ala gburugudu ona gbogbo ohun ti a ba nse tokan tokan o ma nju se tokan tokan ibi ko seke nbe alafia ayo inu la fi ma nse bi odun ayo lodun na si je foni gbogbo omo to jo omo imike to ba so odun na wa soriire o ayin ajeji na ta si wa yan soriire iyan alayo iyan alalubarika iku oni pa nikan arun ni gbe nikan de o ba se ngbo ti awon iru mole won wa si ma gbo ti gbogbo we o gbogbo eni to fese awon rin wa bi ese na ni wa si fun rin idile la ta lafia wuti kaluku mu wo sorun to fi ko nle fun ara e won ni bo ko lorun e o fun ara e la be wo ara e won ni e ba bo ko nikan ni o igboro igboro won ni ke lenu na le ni kankan wa o venus très nombreux soutenir leur frère et ami et chauffailler Marcel alias Mastizan quelques dignitaires et têtes couronnées avaient effectué le déplacement de Yoko Hommage a été rendu par les fils et filles de Yoko à cet illustre fils du terroir qui s'inscrit dans la sauvegarde de leur patrimoine culturel et identitaire. Moboju aye o aye shamalamala Moboju aye o aye shamalamala Mo ma boju orun okunkun lo subole Mo ma boju orun okunkun lo subole Oni e re yo Kini de si yo.